àfi kí gbogbo àwọn èèyàn pàápàá àwọn ará ìpínlẹ̀ Èkó àti àwọn ará agbègbè kan tí wọ́n ń pè láyọ̀bọ́ lọ́nà Ìpájà ní ìpínlẹ̀ Èkó ká máa lọ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákàn fi ń ṣọ́rí ní báyìí o, pẹ̀lú bí àṣírí ṣe tú wípé wọ́n ń pa èèyàn tà ní agbègbè Ayọ̀bọ́, pàápàá lóríta Ayọ̀bọ́ tí wọ́n ń pè ní Ayọ̀bọ́ junction, tó sì jẹ́ pé kíndìnrín àwọn èèyàn àti àwọn ẹ̀yà ara àwọn èèyàn ìní wọ́n ní wọ́n ń yọ̀tà tí wọ́n bá ti pa àwọn èèyàn sí agbègbè Ayọ̀bọ́ tán. Nínú fídíò kan tó lu sórí ẹ̀rọ ayélujára àwọn èèyàn náà ti mú ọmọ ọ̀dọ́mọkùnrin kan tí ò lè tí ì tó ọmọ 20 ọdún ní agbègbè Ayọ̀bọ́, tí wọ́n sì tú àṣírí pé òun náà wà lára àwọn tí wọ́n máa ń pa àwọn èèyàn tà ní agbègbè Ayọ̀bọ́, bó tilẹ̀ jẹ́ pé Ayọ̀bọ́ junction náà ti máa ń pa àwọn èèyàn lọ́gànjọ́ òru tàbí lálẹ́ pátápátá, ṣùgbọ́n wọ́n náà tún jí àwọn èèyàn míì, wọ́n jí àwọn èèyàn gbé láti àwọn agbègbè míì wá sí Ayọ̀bọ́ láti pa wọ́n. Nígbà tí ọwọ́ sì tẹ géńdékùnrin tí à ń wí yìí, tí ọwọ́ ìyá tẹ̀ ni ló máa tú àṣírí wípé báwọn bá ti pa àwọn táwọn jí gbé tán, ńṣe làwọn máa ń yọ kíndìnrín wọn táwọn yóò tà fáwọn tó nílò ẹ̀. Ó ní ẹgbẹ̀rún 25,000 náírà 25,000 naira ni làwọn ń ta kíndìnrín kan. Bẹ́ẹ̀ ló ní àwọn ẹ̀yà ara míì náà àwọn bá ń tà. Nígbà tí àwọn èèyàn ń bi nínú fọ́nrán tó lu sí orí ẹ̀rọ ayélujára tó ti dariwo báyìí ìpè ta ló ń ṣiṣẹ́ fún, àwọn àwo ló ń gbé iṣẹ́ fún ẹ, ó lóun nìkan kọ́ ló ń ṣiṣẹ́, ó lọ́mọṣẹ́ pátápátá ló ń tiẹ̀ jẹ́ nínú àwọn tó jọ ń ṣiṣẹ́. Ó lọ́kùnrin kan tó ń jẹ́ ọ̀gá Sunday, ó ní òun ni ọ̀gá òun tóun bá ṣiṣẹ́. Ǹjẹ́ ń bo nílé ọ̀gá Sunday wà kó mú wa lọ? Ọmọkùnrin náà ní òun kò mọ ilé ẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó di wàhálà débi pé ẹ̀rù ń ba àwọn ará agbègbè Ayọ̀bọ́ pé ṣé pé irú nǹkan bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ láyìíká àwọn. Lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó pàápàá agbẹnusọ wọn ọ̀gbẹ́ni Benjamin Hundeyin wọn ò tí ì sọ̀rọ̀ lórí fọ́nrán fídíò yìí, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tó ti di ariwo táwọn èèyàn sì ń sọ pé kọ́lọ́ kìlọ̀ fọ́mọ ẹ̀ ní o, pàápàá àwọn tó ń gbé lágbègbè Ayọ̀bọ́ àti àyíkẹ́, nítorí pé àwọn ò lè mọ̀ pé irú iṣẹ́ bíbẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ lágbègbè ọ̀hún.